birthday to Mommy Anike Iyaniwura. Long life and prosperity. I love you, Mommy. Apataewi. Anike bu ọjọ́ ìbí. Anike bu ọjọ́ ìbí. Anike happy birthday to you. Apata dé. Ọlọ́jọ́ bí máa wọlé máa rárá. Anike Iyaniwura. Aláṣẹ àtolùdarí Anike Iyaniwura TV. Màmá mi máa dá kọjọkọjọ. Arẹwà lóbìnrin olóríire. A caring woman, a woman with heart of gold, a blogger based in Indianapolis. Orí ẹ jẹ́ kó o pẹ́ láyé o, òní lọ́dún rẹ̀ aláyé ire. Ọ̀jítọ́ wà lẹ́jọ́ bọnu kì í bèrè pé bòńtẹ́nìkan ṣe jẹ́. Tonílé tàlejò ní kó mọ́ra. Tìrẹ lolúwa ló ní kí n wá máa kí ọ. Ó ní mọ́mì, happy birthday to you and I wish you long life and prosperity. Má wọlé máa rọra láyé ire. Ọdọọdún báyìí là ń rórógbó, ọdọọdún là ń ráwùsà, ọdọọdún là ń rọ́mọbì lórí àtẹ, ọdọọdún ló máa bẹ lágbára lọ́wọ́ Ọlọ́run ìwọ ò ní bá wọn ṣùwàwù. Orí ẹ jẹ́ kó o kéré òkè òkun délé o. Àyùn lọ àyùn bọ̀ lọ́wọ́ ń yẹnu kó bá ti ń lọre ló máa bọ̀ ọ́re wàá máa rí towó ṣe wàá máa rí tajé ṣe ríríṣe rẹ ò ní dìbàjẹ́ lágbára lọ́wọ́ bàbá òkè. Àṣèyí ṣàmọ́dún Anike Iyaniwura TV àṣàmọ́dúnṣẹ́ mi.